Okay, coffee not here now. So, ilé wọn ju division lọ. Camera. Big vision. Ilé wọn big vision lọ. India wọn ju Chinese lọ. Big vision tí wọ́n ní nǹkan. Tí ó bá jẹ́ ìwọ mo fi ṣe admin. Tó o bá ti rántí username and password rẹ̀. Gbogbo DVR wọn lè ṣe remote view wọn lórí ẹ̀ ní. Wọ́n á gbé dé Big Vision office pẹ̀lú receipt tó tán fẹ́ wọn. But tó bá jẹ́ ìdáwó ayé ò ní. Kò ní wà láti wá. Tó lè ṣe reset. Ó ti tó o. Kìíní ni ṣebí dúró ní machine ó mú yòókù. It's okay like that. So, they eat camel now. It's even sweet. Kùndí ó dẹ̀ dínwó. Ìgbádùn léyà nìkan báyìí ló máa wọ̀. Wàá mú wá síta báyìí. Mo ní wàá tú ọrùn yìí. No. Ṣé oríṣi méjì ló fẹ́ rà wá? Oríṣi méjì. Àwọn sùn síta báyìí. Má bàa lu àga. Fọwọ́ dé yòókù. Yá dé ẹ̀gbẹ́ kejì. We are careful of this wire. Careful of this wire. Wàá trace ẹ̀ jáde báyìí. Ọwọ́ ẹ̀gbọ́n stay straight it. Oh, 24 group lélẹ̀. Ó bó tún fẹ́ bà kíní ẹnu kíní mi jẹ́ ni. Ó wà pé kíní ẹnu orí kó tí ń rún ẹnu ẹ̀ jẹ́ ni. Wàá jẹ́ kó bọ́ sójú ẹ̀ náà, ṣe bí òun ní. Ó wà pé ẹnu kíní máa rún jẹ. Kí n tẹ ọkàn mi yòókù. Wọ́n á ti ra bíìtì tiẹ̀ tó bá wù ẹ́ kó bàjẹ́. Òmìnira tó ti rún ẹnu ẹ̀ jẹ báyìí. I said it's like 7 parts there. Innocent. Maybe like 4 subjects. I saw your counselor Tayo. He said it's coming. Because you are going to success. He said he's coming. But I told you that you I beg you. It doesn't like wọn sí ni pé wọ́n fẹ́ kí Nàìjíríà bá wọn ṣe business. Àwọn èèyàn wọn náà máa wà ń bẹ̀ ṣáá. Àwọn èèyàn wọn ló máa wà ń bẹ̀ ṣáá. Because wọ́n Indian guys wọ́n máa ra product wọn. Àti rich blank pé product wa èmi á máa tà ní Nàìjíríà. Torí kíní láti pàdé ní ìgbà tí mo lọ sí Tanzania. Àti rich ìgbà tó fi máa dé padà Indian guy ló sẹ́ndì wá ó ní kí n lọ bá kí n máa rà lọ́wọ́. Ọmọ tó dẹ̀ ní kí n lọ bá yẹn. Ẹ̀yin tẹ̀ ń ba kíní jẹ́ ní ìrọ̀rùn pé Indian product tí wọ́n ju China lọ. Tó bá sọ fáwọn èèyàn wọ́n wò pé àwọn ẹ̀sẹ̀ sáré lọ lo China fún wọn.
tó bá wà ní problem àwọn máa complain pé ìbátà gan ìdá jáde òun ni reliable ó wà reliable máa ní à ẹ ló product gidi ó dàbí máa graduate láwùjọ kan náà tó bá ṣe láwùjọ òun kàn fẹ́ ṣe ìbátà ìdààmú ní sà mo ní mo láwọn tó ti rí mi ìbátà for the past 8 years 7 years tó dẹ̀ ti tọ́jú ẹ̀ ń jẹun kó padà gbé fún mi. ẹ̀wọ̀n kó owó ẹ̀ ti máa pọ̀. mo ní product mo fẹ́ lò fún yín bó tó bá ti dọ̀rọ̀ inverter I don't argue with price o if you see cheaper one another place.